Baba ki a to kin to fi todo yin kono lori oro iku Mohbad won ti daruko yan marun bayi won ni eni to baja eni to gun labere mo naira mali samlari ati eni to pe nurse wa a marun ti gaba so yi e bi woli to wa nu emi ki le so se le sa seri ninu awon marun yin won ri so o ti wa lowo ijoba ko si nkan ti enikankan le se sin awon tun gba mo tun gba pe ijoba tun ri ju mi lo because yeah pe awon evidence kan wa ti se pe gbogbo aye nri won ri so but olorun lo mo ohun to pamo ti enikan o mo but keje bi ranse olorun emi ti ri pe ohun to sele si omo yi iku ile o ku nile ko to kunita eyin o mo pe ti okunrin ma ti gbe oni to nronu abi to di aye kan won ni mi o gba oro yen gbo won ni omo to bi gan won so njo kan so pe won a le lo ju sodo eyin e wo ri ronu yen ki okunrin ko omo to ko bi omo mi yo o de wo pe omo yin ma lo ju so mi Mohbad so be won ni o so be won ni o so be ko to le so ru oro yen sa o ti wa nu pains kan ti o le so fe dalaye kan. Ironu.